se dakumura si ti eni sise kare o si o daju ore wa isa un mi mo se boro lo mi o amode la bala pata pa mo se isa lo ko se ni a àwọn bàbá àti màmá tí wọ́n ṣiṣẹ́ ní Lagos State General Hospital tí wọ́n kògbẹ̀ tí wọ́n kó ìtàn tó ṣe for 35 years. Àwọn bàbá àti màmá tí wọ́n máa ń kó ilẹ̀ ní ìgbà yẹn tí wọ́n ṣe for 35 years. Àwọn bàbá àti màmá tí wọ́n ṣe gardener tí wọ́n máa ń gé koríko ní cemetery tó ṣe for 35 years. Àwọn bàbá àti màmá tí wọ́n ń ṣiṣẹ́ ní lọ́mà tó máa ń gbá títì tó máa ń ṣe tó máa ń kó gọ́tà wọ́n ṣe for 35 years. Àwọn bàbá àti màmá tí wọ́n ṣe teacher ní Lagos State wọ́n ṣe for 35 years. Àwọn lawyer tó ṣiṣẹ́ pẹ̀lú Lagos State tó ṣe for 35 years. Àwọn doctor tó ṣiṣẹ́ pẹ̀lú Lagos State ní General Hospital. Àwọn nurse tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Lagos State ní General Hospital tó ṣe for 35 years. Ẹ lọ wo púpọ̀ nínú wọn lọ́jọ́ ìní wọ́n ń tọrọ jẹ ni. Púpọ̀ nínú wọn about 90% of them wọ́n ń tọrọ jẹ lọ́jọ́ ìní ní Lagos State. Èyí tí ó bá ń ríná tó ń rí lò bóyá ó ná mọ nílùú òyìnbó ni. Èyí tó bá ń ríná tó ń rí lò nínú àwọn tí wọ́n fọ àwọn civil servant tí wọ́n fọ sí category pensioner ní Lagos State lọ́jọ́ ìní púpọ̀ nínú wọn wọ́n ń tọrọ jẹ ni. Èyí tó bá rí jẹ bóyá ọmọ ẹ wà nílùú òyìnbó àbí ọmọ ẹ wà nídálẹ̀ tó ń fi owó ránṣẹ́ sí wọn. Kí ló ṣẹlẹ̀ sí pension wọn? Wọ́n ní ṣiṣẹ́ jàre ìṣẹ́. Wọ́n á ní kí èèyàn tẹpamọ́ṣẹ́ torí ọjọ́ ọ̀la kó má ba tọrọ jẹ. Gbogbo ala ní àwọn òbí tádẹ mọ̀ tí mi ṣiṣẹ́ pẹ̀lú Lagos State for good 35 years tí wọ́n rí pension gbà. Kí ló ṣẹlẹ̀ sí pension wọn? Wọ́n á máa dà wọ́n láàmú tó bá lọ sáláwúsá. Wọ́n á ní kọ́ lọ ya fọ́tò wá. Wọ́n lè fi 3 months láti fi ya fọ́tò. Tó bá débẹ̀ èrò máa ti pọ̀. Wọ́n á ní kọ́ṣẹ̀ tún lọ register. Bí 3 months lọ fi lọ máa ya fọ́tò another bí 3 months lọ fi máa ní kọ́ register. So in the process tí mi fi ń wá wọ́n mọ̀ máa pọ̀ sí wọ́n mọ̀ máa accumulate wọ́n mọ̀ máa jókòó sí aláwúsá ibẹ̀ ni mí ti máa kú. Ìmíì wọ́n máa tì wá pẹ̀lú wheelchair ni. Ìmíì pẹ̀lú drip ní ara tó dẹ̀ serve Lagos State. So wọ́n á máa lo delay tactics fún wọn. Wọ́n á máa níkọ́ padà wá kọ́ ṣe gbá wọ́n máa dà wọ́n láàmú ni. Wọ́n dẹ̀ serve Lagos State for 35 years. Pension wọn wọn kì í rí gbà. Bola Tinubu serve Lagos State for 8 years. Ó serve Lagos State for just 8 years. Wọ́n kọ́lé fún ní Kòyí. Wọ́n rà fún ní Abuja. Wọ́n fún ní mọ́tò wọ́n máa fún ní mọ́tò mẹ́rin. Wọ́n máa fún ní medical allowance. Lọ sílùú òyìnbó anywhere tó bá fẹ́ lọ including ìyàwó àtọ àwọn ọmọ. Wọ́n á fún ní gbogbo gratitude at 100%. Monthly salary lifetime salary ni which is more than millions of naira.
o de serve Lagos State for 8 years. O ma gba allowance for awon omo odo. O ma gba fun maid, o ma gba fun driver, o ma gba fun gardener, o ma gba fun cook. Bo se ma gba titi to fi ma ku niyan for 8 years. Yawo e na ma gba. Any moto to ba hun ni o, ko se pe boya won ma lo ra Datsun abi Toyota Camry wa fun o. To ba ni Rolls Royce lowo hun gun, won ara fun moto merin. Lo wa entitled si pelu security o serve fun 8 years gbogbo awon baba mama ti won serve Lagos State government fun 35 years won le ma ri pension won gba laarin odun meji imi ma ti kunu won imi ibi to tin para lo ti sick pension won de wa ninu state yen won ri gba ki lo sele. Awon teacher na wa laarin won o. Awon teacher to ye pe awon lo ko awon people in school. Awon lecturer to ye pe awon lo ko won ni school. Elomi, Mr. and Mrs. ni teacher, baba ehun kilo ko e oko teacher, iya na teacher. E lo wo gbugbun oloju eni to ye pe awon lo ko senator o. Senator to pass a bill. Awon lo ko ni school. Senator mama live large. Awon teacher won ma toro je bi mama pa won de pass bill pe ki won so won Lagos State won ko pension awon baba mama to share for 30 years bola Tinubu lo fix owo won o ma ko salary won won lo fix e lati ri interest ni ori e bola Tinubu ni gbogbo owo yen bola Tinubu lo pale mu e akoko a lo fix e lati ma generate interest won ma wa da awon baba yen awon mama yen won ma ma da won lamu se wa ri ti Bola Tinubu na iyen legbe kan gbogbo awon ti won sise ni pension office ole ni won scammer ni won fraudster ni won ti Bola Tinubu legbe kan to ko gbogbo owo to fix e se wa ra awon to sise ni pension office won perform scam gidi. Gbogbo awon eti pensioner atomo po ti ku o ma jaki owo won awon mama gba pensioner ti o wa ti won ori awon yen mama jaki owo won won ma ku sapo iyen awon ton se ni pension office un ton sele Lagos State ni mo so fun yin. So gbogbo awon baba yen mama para ibi to tin para o mama da won lamu o mama da won lamu won ko ma para. So ti mi fi ma ku awon ton sise ni pension office won ko ma yo owo yen ni le ngba ti Bola Tinubu ti ko gbogbo owo ti bi to ti fix e ohun de ri gbogbo gratitude ti ti e o ri gba for good 8 years ni call of serve Lagos State o de ngba gbogbo allowance e ko din but awon ton serve ilu to ko gbe to ko titi to ko gota o ri kokan gba. Kilo kwe, nursing school to wa ni Aolo Road. Ti eyan ba se nursing ni beyen, to ba gbe qualification e to fi apply si lo Ibo. Direct entry ni. Ati jo ti Bola Tinubu ti wole lo ti pa nursing room to wa ni Aolo Road. Olo unfe fi si hotel. Lati gba yen bayi, ibe yen wa nbe. Ti tori pe, awon ara Eko won paru pe Bola Tinubu o le gba. Ati bejo yen ni beyen o ti function e to wa ni Ibadan o yin function o orita mefa ni Ibadan nursing school to wa nbe o yin function e wo ti teko nursing school Eko ko function mo o wa ni Aolo Road ni beyen Bola Tinubu lohun ma gba o ma so di hotel ko si any nursing school kokan mo li in Lagos State afi ti e ba ma lo se auxiliary ti e ma lo touch mama ni ba mi mu pencil ba mi mu scissors ki won bere lo Bola Tinubu pe ki lo se pension awon baba wa ki lo se pension awon mama wa to di pe awon pensioner toro je ogbo chacha ni pensioner te ma ri ti o ni toro je ati gbogbo awon teacher e lo wo elomi baba ati mama teacher ni bo won toro je loju eni ni.